ẹ mọ̀ pé tẹ́ríbíyà ni wọ́n fẹ́ takò. ẹ ti rí pé tẹ́ríbíyà ìmọ̀ Ọlọ́run ọ̀nà fẹ́ takò. ìyẹn ò sì ṣe takò. ìyẹn ò dẹ̀ ṣe takò náà. ẹni tó fẹ́ mọ Ọlọ́run. ẹni tó fẹ́ mọ Ọlọ́run. tó mú ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ lọ́dọ̀ ẹni tó fi mọ Ọlọ́run. tó mú ìyàwó àtọmọ lọ sọ́dọ̀ ẹni tó fẹ́ fọlọ́run mọ́. ó dà pé kéwú tó ké tẹ́lẹ̀ náà kò tí ì gbọ́yé dáadáa. ó dà pé kéwú tó ké tẹ́lẹ̀ náà kò tí ì gbọ́yé dáadáa. kò gbọ́yé. kò gbọ́yé dáadáa. nítorí pé nínú àwọn nǹkan tí tẹ́bíyà ò ṣe takò ní ọ̀rọ̀ anábì Musa alayhi salatu wassalam. ó ní pé nínú àwọn nǹkan tó fà á tí tẹ́bíyà tí ò ṣe fi takò òun ní ọ̀rọ̀ anábì Musa alayhi salatu wassalam. níjọ́ tí Ọlọ́run fẹ́ fi ara rẹ̀ mọ́ Musa. níjọ́ Ọlọ́run fẹ́ fi ara rẹ̀ mọ́ anábì Musa. ìmọ́lẹ̀ lórí. ìmọ́lẹ̀ lórí. nígbà tí ń ṣe ó sì wà pẹ̀lú ìyàwó. ó ní kí ìyàwó dúró dè òun nì. ẹ bá ń ká ìràyàn àbí kò sí nítòsí ni. ìní ánẹ́sùn náírà. ó ti dá bá wọn. Musa ò mú ìyàwó dání. o. kí ló ń lọ fi ìyàwó ṣe lọ́dọ̀ ẹni tó fẹ́ fọlọ́pàá. níjọ́ tó fẹ́ kéwú tó kéwùn. ṣé ó mú ìyàwó àtọmọ lọ lé kéwú. wọ́n jọ ń jòkó kíláàsì ni. lóyè náà fi sọ pé kéwú yẹn gan náà kò gbọ́yé. nígbà tí Musa ò rójú tu mímọ̀ Ọlọ́run rẹ̀. ìgbà tí níbi Musa ò rójú tu mímọ̀ Ọlọ́run rẹ̀. Ọlọ́run padà dàrẹ́ẹ̀tì ẹ̀ sọ́dọ̀ ànábì Ìdírù. nígbà tí ó lọ dà ànábì Ìdírù. ọmọ kí ó ló mú dání. o. ọmọ ìyàwó dání o. ọmọ kéwù ń gan ó tún yẹ ilẹ̀ nígbà tó dàrí kan. kí ló ń lọ fi ìyàwó ṣe lọ́dọ̀? kí ló lọ fi ìyàwó ṣe lọ́dọ̀ ẹni tó ń wá Ọlọ́run lọ sọ́dọ̀ ẹ̀? àtọmọ. ẹni tí wọ́n sì wá lọ sọ́dọ̀ rẹ̀ yìí. ẹni wọ́n sì lọ sọ́dọ̀ rẹ̀ yìí. bóyá ẹnìkan ni. tó ní àlìjánu gbé ń lọ sínú omi. tó sọ pé àlìjánu gbé ń lọ sínú omi. ìyẹn ò mọ Ọlọ́run. orúkọ Ọlọ́run ló mọ̀. ó fi gbogbo ẹnu sọ. gbogbo ẹnu ni bàbá wa fi sọ. ọmọ Ọlọ́run. orúkọ Ọlọ́run ló mọ̀. kò mọ Ọlọ́run. bàbá wọn búra pẹ̀lú orúkọ Ọlọ́run. wallahi tallahi. bàbá yẹn ò mọ Ọlọ́run. àmọ́ mo kọ Ọlọ́run. kò sí tí ò lè forúkọ Ọlọ́run. kò sí àrà tí ò lè forúkọ Ọlọ́run dá. mo lè sọ fún yín pé mo ti sọ pé mẹ́ta ni. bàbá wa ti sọ fún wa pé mẹ́ta ni. Ismullahi. Ismullahi ń bẹ. Sifatullahi. Sifatullahi ń bẹ. Zatullahi. Zatullahi lẹ́lẹ́kẹta òun náà bá ẹ gbọ́ ọ̀rọ̀. Ismi ń bẹ, Ismullahi ń bẹ, àwọn ọkọ̀ Ọlọ́run. Sifatullahi ń bẹ, àwọn ìròyìn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni Zatullahi pàápàá Ọlọ́run gẹ́gẹ́ ń bẹ. Sifatullahi al-ulamau yatabaharu fi sifatillahi. Àwọn onímọ̀ àwọn àfá, àwọn èèyàn inú Sifatullahi, inú ìròyìn Ọlọ́run, ibẹ̀ làwọn ti ń lúwẹ̀ẹ́. Àràmọ́nù ni o, àròyìnmù ni o, nǹkan kan bá ìtàwọn ń lò tí wọ́n yẹn. Tí wọ́n bá ń ṣe wá sí nínú, tí wọ́n ń sọ ìròyìn Ọlọ́run, ẹ̀rù kan wọn àmọ́ òun àgẹ́ẹ̀tì ẹ̀. Àwọn àfá tí wọ́n kéwù yẹn, tí wọ́n bá ń sọ Ọlọ́run, tó bá ń ròyìn Ọlọ́run, ẹ rò pé wọ́n mọ Ọlọ́run ni wọ́n àmọ́ wọn àgẹ́ẹ̀tì ẹ̀ o. Ìròyìn ni àwọn tá à ń sọ o. Bàbá wọn ni àwọn tá à ń sọ fa. Ẹ gbọ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n mọ̀ sí tí wọ́n mọ̀ Ismullahi irú bàbá tó náà mú lọ sí Abẹ́òkun. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n mọ̀ Ismu, àwọn tó ń bẹ tẹ́tẹ́ wọ́n mọ̀ àgbákò irú bàbá tó ń sọ fún ọmọ òun lọ sábẹ́ òkun. Kò sí nǹkan tí wọ́n lè forúkọ, kò sí àrà tí wọ́n lè fi. Kò sí àrà tí wọ́n ò lè fi dá. Wọ́n lè sọ ẹran dájá, wọ́n lè sọ kò sí tí wọ́n lè. Wọ́n lè sọ ajá dẹran, wọ́n lè sọ ẹran dájá, wọ́n lè dábàá bu àyà mú, wọ́n lè di transformer mú. Kò sí tí wọ́n lè ṣe. Wọ́n àmọ́ Ọlọ́run o. Ọlọ́run gẹ́gẹ́gẹ́gẹ́ wọn ò mọ̀ o. Ó kọ Ọlọ́run ni wọ́n mọ̀. Ó kọ Ọlọ́run ni wọ́n mọ̀. Àti sọ.
bàbá ti sọ. wàlíyù ṣàìtọ́ọ̀nì wọ́n máa ń pitú. wàlíyù ṣàìtọ́ọ̀nì. wàlíyù ṣàìtọ́ọ̀nì wọ́n máa ń pitú. wọ́n máa ń pidán. idán ni tiwọn. idán tiwọn. wọ́n wàlíyù rahman àwọn máa ń pitú. àwọn wàlíyù rahman àwọn máa ń pitú. irú yìí tó ní wọ́n mú lọ sísàlẹ̀ òkun lọ. irú tó ní wọ́n mú lọ sísàlẹ̀ òkun yẹn. ẹ rí irú tú tó pa. ẹ rí irú tú tó pa wọlé yìí. àmọ́ fẹ́ patú kan ó yí lọ́wọ́. àmọ́ fẹ́ padà fẹ́ patú kan ó yí lọ́wọ́ o. àbí ò yí lọ́wọ́. àbí ò wá yí lọ́wọ́. ó padà yí lọ́wọ́ o. wàlí ni ó kọ ọlọ́run ló mọ̀. wà á rí fún bíláì. Allahu Akbar. tí wọ́n mọ ọlọ́run. àwọn tí wọ́n mọ ọlọ́run. àwọn máa ń pamọ́. àwọn máa ń pamọ́ ya Rasulullah. àwọn àrífí àwọn máa ń pamọ́. pidán. pitú. pamọ́. Bakati magana ba. Kana ji abubuwan nan. Pidán. Àwọn wàlíyù ṣẹ̀tọ́ nìyẹn. Àwọn a máa pidán. Àwọn wàlíyù láàyè, àwọn wàlíyù rahman. Àwọn máa pitú. Àwọn arifuna billahi. Àwọn tí wọ́n mọ Ọlọ́run, àwọn máa ń pamọ́. Lásìnà ìsàkátàbà ọjọ́ ìlú náà. Qalu salama. Allahu Akbar. Wa iza khatabahum al-jahiluna. Nǹkan tó ń sọ fún ẹni, ṣe pa pé kí ni salam Ọlọ́run. Kí ni salam Ọlọ́run? Tẹ́ bá ti kọlù wọn. Ẹ bá kọlù wọn. Èmi lọ́lọ́run. Èmi lọ́lọ́run. Tó sọ fún ọ ni pé èmi ní Ọlọ́run. Ní tí wọ́n sọ fún ọ ni pé èmi lọ́lọ́run, Ọlọ́run ló kọlù o. Èmi lọ́lọ́run tèmi o. وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. Allahu Akbar. Ǹdí ó sọ ni pé èmi Ọlọ́run bẹ lọ́dọ̀ mi. Ọlọ́run bẹ lọ́dọ̀ tèmi o. Wíbẹ̀ tó wíbẹ̀ yẹn. Wíbẹ̀ tó wíbẹ̀ yẹn, o ti ní iṣu o. Wíbẹ̀ ti ní wàhálà. O ti ní wàhálà o. Ọlọ́kọlù ẹni Ọlọ́run. Nídìí àti pitú kan. Òun ò nídìí àti pitú. Kò sí nídìí àti pidán. Àwọn tó ń ti pamọ́ sínú Ọlọ́run. Wọ́n á ń sọ bẹ́ẹ̀.